ọ̀rọ̀ ń bẹ pẹ̀lú Olódùmarè sì ni ọ̀rọ̀ náà. Ní ojúṣe àwọn jagunjagun ńlá àná tí wọ́n ti kọjá, wọ́n ṣèṣe ayé wọn, wọ́n sì lọ rèé dùbúlẹ̀ sórí ibùsùn wọn nígbà tí wọ́n lọ tán. Àwọn Àfọ̀njá, àwọn Akúnmí, àwọn Ìbíkúnlé, àwọn Ògúnmọ́lá, àwọn Látòòṣà, olúkálùkù ṣe níwọ̀n ara wọn, wọ́n sì lọ sí ojú ìtẹ́ wọn. Ìtẹ́ wọn sì gbà wọ́n. Jagunjagun kì í ṣògéré, jagunjagun kì í dìtẹ̀ ara wọn, jagunjagun kì í ṣèkà ara wọn. Tẹ́ bá jọ ṣìdílé pẹ̀jọ lọ sógun, ojú kan náà lógún dúró sí. Ìṣẹ̀ṣe ìjà tí ń bọ̀ wájú àbí lẹ́yìn ìlẹ̀ kò. Èyí túmọ̀ sí wípé ẹ dáàbò bóra yín, ẹ ṣèkà bọ́ta. Ẹ pa wọ́n nípa ìpafọ̀n. Ìjagunjagun ó tó gbéra kúrò ní kò ń fẹ́ lọ rèé jagun, yóò ṣera rẹ̀ rò fún oṣù mẹ́ta. Ìsúnmọ́bí kí gbogbo àwọn àjẹsára, àwọn oògùn líle tẹ́ ẹ bá lò kí wọ́n lè yára láti ṣiṣẹ́ lára yín. Àwọn ọ̀pọ̀lọpọ̀ jagunjagun tí wọ́n bá gbógun lọ, wọ́n ṣèkéni. Wọn ò jẹ́wọ́ ohun tí ń ṣe wọ́n, wọ́n kú dànù sójú ogun. Jagunjagun kì í ṣèké. Ìyẹn kí ní fà á tá a fi jèrè ogun tí ìṣọ̀kan bá ti wà ní àárín jagunjagun kẹ́ tó kú òní. Jẹ́ gbogbo yín lẹ́tọ́. Ilé ìbá túmọ̀ sí wípé gbogbo yín pátápátá nínú yín mọ́ síra yín tẹ̀sí fẹ́ jẹ́ jagunjagun tí ó máa borí ogun káàkiri gbogbo àgbáyé. Ẹ wá dáwé ọwọ́